Bẹ́ẹ̀ni òkè mímọ́ òkè agbára ọ̀yá wọn ní ká gbà lẹ́tà ayọ̀ wa ẹ mọ̀ kú dédé wòye o ẹni èèyàn wa níbi gbogbo tí ẹ ti ń wò wá àti gbogbo tí ọjà iléeṣẹ́ ìbándé ní wákàtí yìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba lágbára ọba tó mú wa wá sórí ètò yìí adájọ́ ọjọ́ pé adágbà ìgbákò ọba atẹ́rẹrẹ kárí ayé àríìrọ àlá tó farati bí òkè ọba tó jọba lọ òjijì fìrí ajíbọjọ ikúdà ọba tí ń pèrè fún ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára òun ló ní ká wá ká máa bá yín òun náà ló tún ní àwa làámọ wá ló ní ẹ̀yin làámọ bá nínú owó nínú ọrọ̀ nínú àlàáfíà ìdùnnú àṣeyọrí àṣeyege òun la sì ń bá yín inú wa dùn ara wa yá ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò wa ẹ̀kú àtijọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára ẹ kú jímọ̀ òní àwọn oní ẹlẹ́sìn ti mùsùlùmí jẹ́ kí wọ́n kú jímọ̀ òní jímọ̀ olóyin adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò ẹ̀kú àtijọ́ láti kan ní Jokesibi FM radio Houston Texas láfi kalẹ̀ sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ibi láti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe tí gbogbo àgbáyé sì ń gbọ́ wa ní ketekete ìbà Ọlọ́run Elédùmarè ọba alágbára òjijì fìrí ajíbọjọ ikúdà ọba tí ń pèrè fún ni olóníkà máa wá kábà yín ajúbà Ọlọ́run ajúbà ènìyàn ajúbà ọkùnrin ajúbà obìnrin ajúbà onílé ajúbà àlejò ajúbà ọmọdé ajúbà àgbà wọn ní bá ọmọdé bá ti júbà àgbà yóò rò kò dálẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára ilé kún lónìí ní rẹ̀ butu ẹ̀ríkẹ́ àlejò ń bẹ lórí ètò yìí ní rẹpẹtẹ àdúpẹ́ lórí ètò ọ̀hún náà ni ètò yín ètò wa ẹ̀kú àtijọ́ ó kọ́ tèmi ọmọ Bọ́lájí ọmọ Akọ́láwọlé ni àwọn àlejò mi lọ́lọ́kan ọ̀jọ̀kan wọ́n mọ̀ fi wọ́n hàn yín nísìn ní pápá ohun tí a ti torí ẹ̀rí wọn ní orí ètò yìí lónìí yóò dùn gbọ́ngbọ́n ọkàn sí dáadáa jẹ́ ń gbé yìí sókè díẹ̀ níwọ̀nba ká tún gbádùn rẹ̀ ní rẹ̀ bùtù ó ní take control. Bẹ́ẹ̀ni bọ́lọ́run Elédùmarè bá ti take control kò sí ní ta fẹ́ ṣe tí ò ní ṣe fún wa yóò mọ̀ bọ́ sí rọrùn ni ní gbogbo ìgbà láṣẹ Elédùmarè ni gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ẹ̀yin èèyàn wa ẹ bá wa share kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kí wọ́n lè ní àǹfààní àti jẹ nínú ohun tí a mú wá lónìí torí ẹ̀bùn kàǹkà ẹ̀bùn rabata ni látọ̀dọ̀ Ọlọ́run Elédùmarè tó yàn láàyò tó sì yàn wá láàyò wípé kí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n lè jẹ àǹfààní nínú ètò ọ̀hún ètò wákàtí 12 ìbùkún ńlá ìbùkún rẹpẹtẹ ní lọ́lọ́kan ọ̀jọ̀kan bọ́ bá ti yọjú síbẹ̀ mọ́ mú tẹ̀rẹ̀ ní tí kálukú ti ń dóòdì ńbẹ̀ láṣẹ Elédùmarè ni ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ láti Amẹ́ríkà ní ìwọ̀n ní ladies first ṣùgbọ́n ẹ jẹ́ n sáré fi àwọn àlejò mi hàn yín ká tó lọ sójú ọjà níṣẹ́jú kan á wà fàbọ̀ padà wá sórí ìta àgbé wa lónìí ní apá ọ̀tún mi ní ẹ̀gbẹ́ lọ́hùn gẹ́gẹ́ bí Amẹ́ríkà ti wí wọ́n ní obìnrin òun ní ká kọ́kọ́ fi àyè gbà
àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ìlúbìnrin ni wọ́n pè é l'Amẹ́ríkà ẹ̀yin èèyàn wá bẹ́ẹ̀ tí wọlé sórí ètò ọ̀hún bẹ́ẹ̀ ni mò ń rí yín àmọ́ ẹ jẹ́ sáré fáwọn àlejò mi hàn yín kẹ́ ẹ lè rí wọn kẹ́ ẹ sì lè mọ̀ wọ́n ní ọlọ́kan ọ̀jọ̀kan àwọn náà fúnra wọn wọ́n fi ẹnu ara wọn sọ orúkọ àti ibi tí àwọn náà ti wá ọmọlúbi tí wọ́n jẹ́ lórí àìbá àmọ́ ń gbà mí ara líle wájà ọ̀dọ̀ ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyá wa special mother in Israel prophetess M. Akinshoto láti ìjọ CNS Cherubim and Seraphim Movement Church ayọ̀ ni o ti Gethsemane Ministry ní Houston, Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní ní ẹ máa káàbọ̀ sórí ètò wa ìyá wa. àwa ò rí ojú yìí la rí wẹ́rẹ́ yìí láì gba ìwé ẹnu ọ̀nà àdúgbẹ́ àwọn èèyàn ní àìgbà tíkẹ́ẹ̀tì àdúgbẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè káàbọ̀ sórí ètò ọ̀hún lónìí lọ́wọ́ tún mi ní kan náà àwọn náà ni bàbá wa àti ń bá wọn pàdé láì mọye ìgbà ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọn ọdún ni wọ́n ìṣàmọ̀ fún olóko àwọn méjèèjì tí mo kó wá lóde ọdún ni wọ́n ìṣàìmọ̀ fún olóko ní pápá ní ti ìjọ ti CNS Church Movement dáadáa ní ẹ̀ka ti Kingsland District àdúpẹ́ pé àwọn náà àrí wọn lónìí lórí ètò wa mo sì mọ̀ pé ó nídìí kan àbí mi àmọ́ kó tó di pa lọ sórí èyàn ẹ jẹ́ fi bàbá wa hàn yín wọ́n bẹ kalẹ̀ nísìnyí àwọn di the most senior apostle prophet Adams ẹ mọ̀ káàbọ̀ sórí ètò ọ̀hún o. ẹ kú lé o. ṣé mo gbà ṣé mo gbó pa o. bẹ́ẹ̀ sà ẹ kú lé o. wà á rí o ẹ káàbọ̀ sórí. ṣé dáadáa la bá lé. àlàáfíà ni ẹ káàbọ̀. a kí yín lọ́kùnrin àti ní obìnrin tí ẹ ń gbọ́ wa lórí ètò yìí ojú tẹ fi ń wò wá kò ní fọ́ etí tẹ fi ń gbọ́ wa kò ní di tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn ní orúkọ tí Jésù tó lọ ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ nínú ọdún yìí òun ní testimony ayọ̀. àmín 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 ayọ̀ ni o ayọ̀ ni ní rẹpẹtẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára ẹ já sáré lọ ṣẹ́ka polówó ọjà wa káwá tó fàbọ̀ wá sórí ntí àǹtà ní ìṣẹ́jú kan ẹ jẹ́ àsáré dẹ́ka polówó ọjà wa ní ìṣẹ́jú kan ẹ dákun à ń bọ̀. Light of the World Mission, Pentecost House, The Church of God, 701 Wichita Street, Fort Worth, Texas 76140 presents Warfare Prayer. Pray until something happens. Push. Theme, Authority on Earth as it is in heaven. Ministering Pastor Robert Summers, founding pastor, Prayer Mountain Creek, Pastor Femi Kajokbola, and other anointed men of God. I want to hear your hula, amen. Let the fire go forth. Ministering in songs, Faith Family Praise Band. Date, Sunday 24th February 2019. Time, 5 p.m. Venue, Prayer Mountain, Mountain Creek, 5950, Eagle 4 DR Dallas, Texas 75249. First building by your left while driving in on the mountain. For inquiries, call +181 777 07416 or email lightoftheworld@gmail.com. Salvation, healing, blessing, and anointing for speed. It is time to bring down revival into your life, family, churches, Dallas, Texas land, and the USA. Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We will be visiting Tel Aviv, the largest city in Israel, boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha, the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophets of Baal, cable car ride to Masada, the Dead Sea, which is 1,300 feet below sea level, the Dead Sea Scrolls site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, the Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date, September 17th to 24th, 2019. Amount, $2,999 from New York. All taxes and tips included.
Registration must be done before April 20th, 2019. Amount $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951-440-6682 or Pastor Janet Omoyeni on 615-500-8351. Email sarahjohnson@yahoo.com or yennyjane@yahoo.com. Join us on this life-changing tour. tó ẹ káàbọ̀ padà sórí ètò ẹ̀kọ́ àtijọ́ láti kan ní Jokesibi FM radio Houston, Texas la fi kalẹ̀ sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní ibi láti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe tí gbogbo àgbáyé wọ́n sì ń gbọ́ wa ní kété adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára. Àwọn àlejò mi tí mo mú wá àwọn náà ni mo ti nà wọ́n hàn yín tí oníkálùkù wá sì mọ̀ wọ́n dáadáa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè káwá tó máa lọ ẹ jẹ́ n kọ́kọ́ ní kí oníkálùkù náà sọ orúkọ rẹ̀ ní kíkún àti ọmọ ìlú bí tá a jẹ́ kí oníkálùkù wá káwọn èèyàn wà tí wọ́n wò yín kí wọ́n lè mọ ẹni tó wà lórí ètò lónìí dáadáa. ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyá wa ẹ bá sọ kíkún fáwọn èèyàn wa tí wọ́n wò yín ní gbogbo àgbáyé. Orúkọ mi ni ìyáàfin Special Mother in Israel Prophetess Motunrayo Akínsọ̀tọ́ ti ilé ìjọsìn Testimony Ministry CSMC Testimony Ministry Ayọ̀ni ti Sabo Ọba Kingsland District tí wà ní Houston, Texas, USA, America. Mo jẹ́ ọmọ ìlú Èkó ni àwọn òbí mi ti wá. Olúwa tuntun akàtọ́ wá tẹ̀dọ̀ síwájú sí ìlú Houston, Texas. Ní àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọmọ Èkó ní bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ ẹ ṣeun ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Jẹ́ n fi yín wá sọ́dọ̀ bàbá wa pé káwọn náà kí wọ́n ṣe introduction tí wọ́n ní kíkún fáwọn èèyàn wa tí wọ́n wò ní gbogbo àgbáyé. Mo kí wa lẹ́ẹ̀kan sí ẹ kú déédéé wò yìí. Orúkọ tèmi ni Most Senior Apostle Prophet Sunday Jimmy Adams. So mo wà ní ìlú Amẹ́ríkà ń pè ta tẹ̀dọ̀ síbí nínú ìjọ Testimony ta wá tẹ̀dọ̀ sí báyìí ta dẹ̀ tí wá dé báyìí. So ìlú tí wọ́n ti bí mi lọ́mọ ìlú Akwa Ibom State náà ti bí mi. Ó máa yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pa Yorùbá ṣe wá dán mọ́ná lẹ́nu ti yín báyìí. Well, wọ́n níbi tó rí bá dání sí ibẹ̀ là á gbé. I'm from Akwa Ibom State, ibẹ̀ ni ìyá mi àti bàbá mi ti wá. Bọ̀ gbogbo ìgbésí ayé mi ní ilẹ̀ Yorùbá ni. So mo dẹ̀ ti wà ní ìlú Houston, Texas báyìí. Lọ́dọ̀ àwọn màmá wa tí wọ́n ṣe orúkọ wọn. Special Mother in Israel Prophetess Emma Akínsọ̀tọ́ ní ìjọ Testimony. Ìjọ náà tí mo dẹ̀ tún ti wá náà láti Nàìjíríà náà ní ìjọ CNS Movement Church, Kingsland District, Sabo Ọba. Lọ́dọ̀ àwọn bàbá wa lọ́hùn àwọn bàbá àlògbò. So that's my brief introduction. Adúpẹ́ ọ̀dà ẹ káàbọ̀ sórí ètò wa nítòní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára. Ìjọ Getman Ministry ẹ̀jẹ̀ ń bèrè lọ́wọ́ bàbá wa. Ìjọ Getman Ministries ti CNS Church Movement Ayọ̀ni. Ọjọ́ kan gbòógì ní ìlú Houston, Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní. Ẹ fún wa ní àlàyé ṣókí lórí ìjọ yìí. Gẹ́gẹ́ bí kúrú káwọn èèyàn wa tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ kí wọ́n lè mọ̀ àtàwọn tí wọ́n wò wá gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tẹ́ ń gbọ́ Testimony tá ń gbọ́ ẹ̀mí ló yan Testimony jáde. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ibi tí wọ́n ní bọ́mọdé ò bá bàtàn á bá àrọ́bá. Ìjọ Testimony ti bẹ̀rẹ̀ láti ilé àwọn màmá wa ní Nàìjíríà lọ́hùn ní Sábò Ọ̀yádìran láti bẹ̀rẹ̀ ìsìn yìí. Ṣùgbọ́n a bá àrọ́bá. Ìjọ Testimony ti bẹ̀rẹ̀ láti ilé àwọn màmá wa ní Nàìjíríà lọ́hùn. Orí ló mọ ibi tí ó ń gbé ní Ìrè ló fi di wípé Olúwa sọ pé headquarters ìjọ yìí ìpìlẹ̀ ìjọ yìí ìlú Houston, Texas ní Amẹ́ríkà ni wọ́n ti máa fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. So kò ń ṣe ìjọ kan tọ́kọ̀ sẹ́ pé bí akóyàn kọ́ kò bùfọ̀ dálẹ̀ ẹ̀mí ló yan Testimony pé níbẹ̀ ni Jésù ti gbàdúrà fún wa. Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ ìsìn náà lọ́dún náà lọ́hùn àwọn màmá náà tún lè sọ sí tá a bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn àwọn èèyàn tó ń wá sínú house fellowship yẹn àdúrà wọn ń gbà kò ní ṣe pé agbẹ́jọ kalẹ̀
akọ̀wé ní ẹjẹ́ ká lọ sọ́dọ̀ àǹtí ẹjẹ́ lọ gbàdúrà tọ́ba dẹ̀ wọ́n á dé pẹ̀lú testimony ibẹ̀ lóhun ti wá jáde pé ẹ sì máa kọ́ ìjọ fún Ọlọ́run tó fi dé pé wọ́n wá tẹ̀síwájú wá sí ìlú Amẹ́ríkà ń bí tọ́lọ́run fi gbé ìjọ rẹ̀ kalẹ̀. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba lágbára. A ní ètò pàtàkì kan tó bọ̀ lọ́nà tẹ́ pè ní 12 hours in his presence, my seasons of praise, right? Of testimonies. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ètò yìí ní pàtàkì, a mọ̀ pé nínú ìjọ the CNS movement ayọ̀ ni ẹ̀mí ní darí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò yìí ìgbà wo ni ó bẹ̀rẹ̀? Ní agbára ti Ọlọ́run gẹ́gẹ́ bá ti ṣe rí lórí ètò wa lórí fọ́nrán yìí. Aago 6 ìdájí la ó ti bẹ̀rẹ̀ pé láti wá lo wákàtí 12 níwájú Ọlọ́run. Tàbá dẹ̀ ní pé ká wò ó 12 yìí ó jẹ́ nọ́mbà kan tó jẹ́ pé ó jẹ́ pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ ti Kristi. Nígbà tí Ọlọ́run máa gbé ìdílé Jacob Israeli kalẹ̀ 12 ni wọ́n. Nígbà tí Kristi dé ó yan àwọn ọmọ ẹ̀yìn they were 17 number ṣùgbọ́n nínú 17 yẹn ó yan 12 jáde láti bá wọn ṣiṣẹ́ ìránṣẹ́. So that number 12 ó wà very very significant in the life of a very very good Christian. Tábà dẹ̀ máa wo àwọn ìjọ Ọlọ́run tó jẹ́ pé à ń wò lọ́tún ló sì pé nǹkan bẹ́ẹ̀ ṣá tó bá ti kọ àdúrà aago 12 wọn kì í fi ṣeré. So n tí program yìí wà fún ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ làdúrà tó ti ń gbàbọ̀ 12 wọn kì í fi ṣeré. So iwájú Ọlọ́run tó ti program yìí wà fún ni wípé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ làdúrà tó ti ń gbàbọ̀. Bí Olúwa fi sọ wípé àkókò ìjẹ́rìísí rẹ ló dé yìí, this is your season of testimony. Ní irú ìṣòro tó lè wù bí a pé kó kó ọ lójú, ní irú ìṣòro tó lè kó lè máa là kọjá, Olúwa ní kó máa kó ìṣòro yẹn bọ̀ níwájú òun Ọlọ́run. Wàá gba àdúrà, èmi dẹ̀ mọ̀ tó dá mi lójú ni wípé ńgbà tó máa fi padà wá ìjẹ́rìísí rere ló máa mú wá gẹ́gẹ́ bíi ti Hánà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Wákàtí 12 níwájú Olódùmarè. Ẹ ti mọ̀ pé kò sí ní téèyàn ń wá téèyàn ò ní rí gbà. Kó tó di pa débẹ̀ pàpà Ọlọ́run ti ń dúró dè wá. Torí Ọlọ́run náà ló gbé ètò ọ̀hún kalẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin yẹn wá bẹ́ẹ̀ ti ń darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ là ń rí yín. Àgbọ́dọ̀ mọ̀ ṣe aláìrecognize yín. A rí yín bẹ́ẹ̀ bàbá wa Ezekiel Fatoye ẹ káàbọ̀ sórí ètò wa. Ògúnyọmí Olúwabùkọ́lá ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ọ̀túnba Ọláìdé Òṣìfẹ̀sọ̀ ẹ káàbọ̀ sórí ètò wa o. Ẹ ṣeun gbogbo gbà wá, ẹ ṣeun Yèyé Oge Yétúndé Ṣógbàmínú mo dúpẹ́ ẹ káàbọ̀ sórí ètò wa o. A rí yín bẹ̀ bàbá wa Donald Hostin a rí yín bẹ̀ ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Bud Holdings ẹ káàbọ̀ sórí ètò wa o. Jumaid Juliet Jacob a rí yín bẹ̀ ẹ káàbọ̀ sórí ètò wa. Yàwá Rebecca Bọ́wọ́adé ẹ káàbọ̀ sórí ètò wa rí yín bẹ́ẹ̀ o. Bàbá wa Dèjì Adénúgà àwọn tí a nu nílùú Canada lọ́hùn ẹ káàbọ̀ sórí ètò yìí o. Bàbá wa Henry George ẹ káàbọ̀ sórí ètò wa. Àdúpẹ́ tí ẹ darapọ̀ mọ́ wa. Bàbá wa Kẹ́hìndé Ọlámídé Jàwítà ẹ káàbọ̀ sórí ètò yìí. Jídé Alówó a rí yín bẹ́ẹ̀ o. A rí ẹ̀yin náà bẹ́ẹ̀ o. Ìyá wa Prince a rí yín bẹ́ẹ̀ o. Adésínà a rí yín ẹ káàbọ̀ sórí ètò wa. Aláàjà Tinúkẹ́ Sàká ẹ káàbọ̀ sórí ètò wa ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Alhaji Razak Sani ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Bàbá wa Rasheed Kama Ajíbọ́lá àríyìn bẹ́ẹ̀ káàbọ̀ sórí ètò ọ̀hún o. Bàbá wa Henry George ní ìyá wa àti bàbá wa wọ́n lè káàbọ̀ sórí ètò wa o. Àdúgbò ìyá wa láti àwọn ti ìlú Ṣàlírè láti London lọ́hùn. Ìyá wa Títí Láyọ̀ Adéríbigbé ní watching with you from London ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Wọ́n ní ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ. Tó ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Gẹ́gẹ́ bí àkòrí tí a mú fún ètò yìí ní pàtàkì, ẹ jẹ́ kí a wo àkòrí tá a mú fétò ọ̀hún ní sánsan ṣẹ̀sì mọ̀ pé àìhèrà tí ò lọ́mọ ná. 1 Samuel chapter 2 verse 21. Kí ló wí ń bẹ̀ bàbá wa? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ ṣeun gan olóòtú Ọlọ́run ní fi yín sílẹ̀. Àmín àmín Èdùmàrè. Ayé ò ní gbohùn náà lẹ́nu yín. Tá a bá ní ká wo 1 Samuel 2:21. Bẹ́ẹ̀ni. Bọ̀ ká tó lọ sórí 21 yẹn ibi tí inspiration ti kọ́kọ́ wá. Bẹ́ẹ̀ni.
tá a bá wo first testimony nínú bíbélì ní ìjẹ́rìísí First Samuel 2:21. tí Bẹ́ẹ̀. ayé Bàbá ti tó lọ rò sórí pé 21 yẹn, ibi tí inspiration ti kọ́kọ́ wá. táyé ti rò pé Tá a kò bá wo ṣeé ṣe first testimony nínú bíbélì ní àti ọ̀rọ̀ ìjẹ́rìísí náà ti gbádùn. ló ti jáde Hmm. nítorí pé kí ni ìṣòro tí Hánà ní ó jẹ́ ìṣòro tí ayé fi gàn ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń larú nǹkan báyìí kọjá Hmm. at least tí má ní kí n wò ó I'm talking from experience bẹ́ẹ̀ni. àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà làwa náà ti là kọjá táwọn ayé tẹ̀ ti sọ pé aṣọ àdúrà tó tiẹ̀ ń wọ̀ gan kò bí ẹ n tó fẹ́ ṣe yóò ṣeé ṣe at the end of the day testimony ló bá dé tá bá ní pé ká wò ó verse 1 yẹn sọ fún mi pé Hánà sì gbàdúrà pé ọkàn mi yọ̀ sí Olúwa ìwọ tí ọkàn rẹ bá yọ̀ sí Olúwa ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ ìjẹ́rìísí ló jáde láti ẹnu rẹ ìyẹn túmọ̀ sí pé Hánà lọ ó fi tọkàntọkàn ó gbàdúrà sí Ọlọ́run nígbà táwọn èèyàn ń jẹ yọ̀tọ̀mí tí wọ́n mú lórí òkè òun wà ní ìpòrúurú ọkàn ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹnu òjíṣẹ́ Ọlọ́run jáde ó ní kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ti èrò ọkàn rẹ gẹ́gẹ́ bí ti àdúrà tó ń gbà àṣẹ sì balẹ̀ bíbélì sì fi yẹ gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ wípé ọdún tó máa tẹ̀lé Hánà padà wá ó wá dúpẹ́ òun ni mo ṣe fi ń sọ fún ẹ pé ní season tó wà yìí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé ẹ̀wọ̀n ti sọ pé ọdún táyé máa lé o nǹkankan kò sí ní tó kún ẹ pẹ̀lú yẹn òun mo ṣe ń sọ fún àwọn ènìyàn mi ní Nàìjíríà wípé wọ́n sọ pé recession ní Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ń kọ́ mansion recession ní Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ń wa private jet recession ní Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wọ́n ra mọ́tò wọ́n ń ṣeun rere ìyẹn túmọ̀ sí pé recession yìí ò kàn wọ́n kò sí ní tó kàn Ọlọ́run pẹ̀lú recession rárá. òun mo ṣe ń sọ fún mi pé it is your season of testimony pé kò sóhun kóhun kan tó ṣòro ṣe fún Ọlọ́run tá a bá wá wò ó ní verse 21 yẹn tó jẹ́ àkórí ọ̀rọ̀ sọjí yìí ó sọ kíní kan fún wa wípé ó ní Olúwa sì bójú wo Hánà ó sì lóyún ó bí ọmọ ọkùnrin 3 àti ọmọbìnrin 2 Samuel náà sì dàgbà níwájú Olúwa ìyẹn túmọ̀ sí wípé lẹ́yìn nǹkan ẹyọ kan tọ́lọ́run ṣe fún Hánà ó tún wá ṣe ọ̀pọ̀lọpọ̀ fún tó tó tiẹ̀ tún lérò ìyẹn túmọ̀ sí pé testimony Hánà ṣe kí ni ó tẹ̀síwájú pé kò dópin òun ni mo ṣe ń sọ fún ará ilé onílé àti àlejò lókùnrin lóbìnrin ni Nàìjà ni ẹni Ìgbò ni ẹni Haúsá ni ẹni òyìnbó ni akátá ni ẹni ẹ máa bọ̀ síwájú Olúwa tábàtì ẹ̀tún ní pé ká wò nínú ìwé John 5 nínú ìwé John 5 ní báyìí arákùnrin kan ti wà létí odò Bethsaida for good 38 years. méjì ó dín lógójì ọdún. bẹ́ẹ̀ ni ó kù méjì péré pé kó pé 40 years. Olódùmarè. nítorí wípé ó wà ń bẹ̀ kò sẹ́ni tó máa gbóhùn sínú odò. ẹ̀ẹ̀kan ni màlẹ́kà yẹn máa ń sọ̀kalẹ̀ lọ́dún. kó tó di pé òun yí débẹ̀ àwọn ẹlòmíà ti wọbẹ̀ ẹni tó bá ti kọ́kọ́ wọbẹ̀ ẹnìkan pé lodò yẹn máa ń ṣiṣẹ́ fún. ṣùgbọ́n nígbà tí Jésù débẹ̀ tásìkò ẹ̀ dé when the season came ó tún pe Jésù lọ́gbẹ́ni kò dámọ̀ ó ní ọ̀gbẹ́ni òun ò tiẹ̀ mẹ́ńtó tiẹ̀ jẹ́ kó máa ràn ún lọ́wọ́ láti gbóhùn sódò yìí. àbẹ́rẹ́ jẹ́. ní àbẹ̀lẹ̀ náà sì dáhùn fífi pé ó ní ọ̀gbẹ́ni ó ní èmi kò ní ẹni tí ibi á gbé mi sínú adágún yìí nígbà tá a bá ti fi irú omi náà ó ní bí èmi bá ti ń bọ̀ wá ẹlòmíràn ti sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi Jésù sì sọ̀rọ̀ àṣẹ jáde ọ̀rọ̀ jáde àṣẹ dẹ̀ tẹ̀lé ó ní dìde ó ní gbẹ́kẹ̀tẹ̀ rẹ kó sì máa rìn lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ arákùnrin yẹn di testimony lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ arákùnrin yẹn di ayọ̀ Jésù náà la ní kó wá pàdé yìí láti sọ̀rọ̀ àṣẹ nínú ayé rẹ because there is power in that word tó bá ní ìgbàgbọ́ ìwọ yóò sọ fún òkè ńlá ni pé kó ṣí yóò sì ṣí níwájú rẹ òun la ṣe ní pé kó máa bọ̀ níwájú Olúwa ní ọjọ́ Sunday yìí láti wá bá Ọlọ́run pàdé pẹ̀lú ìgbàgbọ́ rẹ ni kó máa bọ̀ ohunkóhun tó bá wùn bí a pé kó ní sínú nǹkan kan bẹ́ẹ̀ fìyẹn sílẹ̀ Jésù ju ìṣòro rẹ lọ òun la ṣe ní kó wá bá Olúwa pàdé tèmi dẹ̀ mọ̀ pé pípadà bọ̀ rẹ ayọ̀ ló máa já sí ìwọ tó bá dà jẹ́ pé òtún láǹfààní àti wá jẹ́ pé bó ṣe ń gbọ́ wa lórí amóhùnmáwòrán báyìí wà pẹ̀lú ọkàn kan pẹ̀lú Ọlọ́run kó o sì mú ẹ̀dùn ọkàn rẹ wá síwájú rẹ̀ Jésù yóò sì bá wọn pàdé ayọ̀ ni. ayọ̀ ni àdúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè òun lẹ́tọ́. Jésù yóò sì bá wọn pàdé ayọ̀ ni. àdúpẹ́.
tó ẹja sáré tó lọ sí ẹ̀ka àpolówó ọjà wa níṣẹ́jú kan ká sáré wo ìtí àǹtà ní iléeṣẹ́ wa ní àwọn tí ìpolówó ọjà wa òun ni àgúnmu ẹja sáré gbé kaná à ń bọ̀ níṣẹ́jú kan yẹn wa à ń bọ̀. Light of the World Mission, Pentecost House, The Church of God, 701 Wichita Street, Fort Worth, Texas 76140 presents Warfare Prayer. Pray until something happens. Push. Theme, Authority on Earth as it is in heaven. Ministering Pastor Robert Summers, founding pastor, Prayer Mountain Creek, Pastor Femi Kajogbola, and other anointed men of God. I want to hear your hula, amen. Let the fire go forth. Ministering in songs, Faith Family Praise Band. Date, Sunday 24th February 2019. Time, 5 p.m. Venue, Prayer Mountain, Mountain Creek, 5950, Eagle 4 DR Dallas, Texas 75249. First building by your left while driving in on the mountain. For inquiries, call +181 777 07416 or email lightoftheworld@gmail.com. Salvation, healing, blessing, and anointing for speed. It is time to bring down revival into your life, family, churches, Dallas, Texas land, and the USA. Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We will be visiting Tel Aviv, the largest city in Israel, boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha, the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophets of Baal, cable car ride to Masada, the Dead Sea, which is 1,300 feet below sea level, the Dead Sea Scrolls site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, the Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date, September 17th to 24th, 2019. Amount, $2,999 from New York. All taxes and tips included. Registration must be done before April 20th, 2019. Amount, $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951-440-6682 or Pastor Janet Omoyeni on 615-500-8351. Email sarahjohnson@yahoo.com or yennyjane@yahoo.com. Join us on this life-changing tour.
ní àwọn àárín ọ̀sẹ̀ ní ọjọ́ Wednesday a máa ń ṣe ṣílò tí oníkálukú dẹ̀ máa ń ṣe ìjẹ́rìísí. Agbára Olódùmarè. Ní ọjọ́ Wednesday ní agogo 7 ní ìrọ̀lẹ́ oníkálukú máa ń bá Ọlọ́run pàdé, Ọlọ́run sì máa ń jẹ́ ọba agbára ẹ̀ fún wa. Ní ọjọ́ Thursday a máa ń ṣe ìsìn májẹ̀mú yẹn ní covenant service. Aago 7 náà ní nírọ̀lẹ́. A dẹ̀ tún máa ń ṣe ìsìn ààbò ní first Sunday of the month. Tó bá di first Friday of the month a máa ń ṣe ìṣòro àkọ́kọ́ tí gbogbo ti jọ. Second Friday of the month a máa ń ṣe ìsìn àwọn ẹlẹ́mìí, àwọn òjíṣẹ́ alálàáríran. Ìyẹn second Friday of the month. A máa ń ṣe Good Morning Jesus ní third Saturday of the month and last Saturday of the month. A máa ń ṣe ní 6 a.m. to 9 a.m. ní àárọ̀. Dúpẹ́. Saturday. Ọ̀dà fáǹfààní àwọn èèyàn wa tí ó lè wù wọ́n láti máa darapọ̀ mọ́ wa, kí ni àdírẹ́sì ibi tí chọ́ọ̀chì wa wà? A wà ní 3505 South Dariusford, Houston, Texas. 77082. Ní building wa Crown Plaza ní suite 245-250. Ibẹ̀ ni orí òkè Gethsemane tẹ̀dó sí tí Olúwa ti ń gbọ́ àdúrà wa. Àdúpẹ́. Bàbá wa, nípa èyí tí ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ tá à ń wò níjọ́ Sunday tá a pè ní February 24th. February ìjọ 24 oṣù tá a wà náà ní Sunday tí ń bọ̀ yìí ní fẹ́lifẹ́li ni kí àwọn èèyàn kan wá darapọ̀ mọ́ wa kan wá bọ́ lọ́rùn pàdé. Kí ló mú àkòrí yìí wá? Àkòrí tá a sọ ń ta fẹ́ ṣe jọ Sunday yìí. Mo ṣeun atọ́kùn gẹ́gẹ́ bí a ṣe là á fún wa pé gbogbo ìgbékalẹ̀ tí ó ń bá wa ṣiṣẹ́ ní inú ìjọ Gethsemane Ministries tó ṣe sí Another Church Movement ayọ̀ ní nípasẹ̀ ìdarí sí ẹ̀mí ni gẹ́gẹ́ bí Olúwa kọ sí wa pé ká gbé ìsọjí kalẹ̀ ṣùgbọ́n wá gbàdúrà pé Olúwa kí ni tó fẹ́ ká ṣe ń bẹ́ pàtó wọn aṣáforíkorí nínú ẹ̀mí ẹ̀mí ọ̀run bá gbé jáde even gbà tí ẹ̀mí ọ̀run gan máa gbé jáde ìlú Rhode Island ni mo wà ni wọ́n ti wá sọ pé sọ fún wọn pé àsìkò ìjẹ́rìísí ló dé yìí fún gbogbo ọkàn tó bá tòun Olúwa wá sínú ìjọ yìí lábẹ́ àkórí ìsọjí tí a fẹ́ ṣe yìí. Ìsọjí gẹ́gẹ́ bí a ti ṣe sọ a máa bẹ̀rẹ̀ ìsìn ní gẹ́gẹ́ bí aago 6 ìdájí ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ sí báwọn òjíṣẹ́ Ọlọ́run pàdé láti nǹkan bí agogo 9 òwúrọ̀. Aago 9 àárọ̀. A bẹ̀rẹ̀ sí máa gbàdúrà ní wákàtí tó bá wá di agogo 3 tí a yí orúkọ Jákọ́bù padà tí Jésù Kristi sọ pé ó parí lórí igi àgbélébùú ìsọjí ńlá yóò bẹ̀rẹ̀. Ó ń gbàdúrà. Èmi mọ̀ pé tí ọmọ bá bá bàbá sọ̀rọ̀ tó bá yá bàbá náà tó wá bá ọmọ sọ̀rọ̀. Ó ti ṣe dá mi lójú tó Olúwa ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ ọ̀rọ̀ ìṣelógo tó tún ayé rẹ̀ ṣe ó gbọ́ ní ọjọ́ náà. Ṣáà máa bọ̀ pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀ kódà gan mọ́ta rẹ̀ dání torí Bíbélì sọ fún mi pé nínú ìwé òwe 16:7 ó ní bí ọ̀nà rẹ̀ bá ń mú Olúwa ó lóun ó mú ọ̀tá rẹ̀ wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà. Ìyẹn túmọ̀ sí pé tàdúrà ọ̀tá rẹ̀ gan bá gbà tí wọ́n bá fọkàn kò tiẹ̀ ní fìtínà tiẹ̀ mọ́. Ìyẹn túmọ̀ sí pé tí ọ̀nà rẹ̀ gan bá mú Olúwa, if your ways are pleasing before the Lord, ọ̀tá rẹ̀ he will come into total subjection to you. Bẹ́ẹ̀ lolúwa sọ. Ìwọ wá kó gbàdúrà nígbà tí ọ̀tá rẹ̀ gan bá rí pé ó ń dán fún ẹ bó dẹ̀ ṣe ń lé ẹ kiri gan pàápàá kó rí pé bó ṣe ń lé ẹ kiri ó tún ń dán fún ẹ sí ni. Now àwa bèèrè lọ pé ọ̀rẹ́ tí ẹ̀gbọ́n náà mo ti ẹ̀yàn ìrọ́ta bóò ló ṣe mú mi lọ bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó rí. Mo wá gbàdúrà fún ọ lónìí pé irú ògo tí ọ̀tá yóò rí tí ó nínú ayé rẹ tí ó ti pasẹ̀ rẹ yóò yí padà sí Ọlọ́run lórúkọ ti Jésù Kristi Olúwa yóò ṣe fún wọn. Àmín. So bí àgbékalẹ̀ bó ti ṣe máa wà ní gẹ́gẹ́ bí ti ìdarí sí ẹ̀mọ́ Ọlọ́run. Àti pé ní pàpà lásìkò tá a wà yìí ṣe mọ̀ pé bí gbogbo nǹkan ti rí ní gbòòrò nísìn kò wá síbi tí ò sí ní gbogbo orílẹ̀-èdè nísìn kò síbi tí ò sí àmọ́ n tó lè mú kọ́ lóhùn sọ pé ká bá ń pàdé ní wákàtí 12 yìí tó sì pé ní season of testimonies wà èyí ò ní pé ẹ̀rí ó yapa lọ́nà kọ́nà ẹ̀rí ó yapa ni èyí èèyàn wa òun lè gbọ́ yìí ní orí ètò yìí pé
ẹ bá wa pàdé nínú ìjọ C&S Church Movement ayọ̀ ni o Getman Ministries ni à ń bẹ ní 3505 South Dere Ashford ní Houston, Texas ní ibẹ̀ látẹ̀dó sí ẹ wá bá Ọlọ́run pàdé kì í ṣàwa èèyàn lẹ́ ń bọ̀ wá bá pàdé kì í ṣàwọn èèyàn lẹ́ fẹ́ wá pàdé ń bẹ̀ kì í sì sọ̀rọ̀ pé bóyá ọ̀fẹ́ lọ wo kí lóun ṣe ń bẹ̀ ọ̀fẹ́ rè jẹ́rìí kí ìjẹ́rìí tiẹ̀ ọtẹ́ ọ lọ́wọ́ kí wọn náà lè jẹ́rìí ságbára Ọlọ́run Elédùmarè ni ọ̀dà lórí àkórí ọ̀hún ẹ sáré fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá ní kúkúrú nípa tó káwọn èèyàn ó jàǹfààní ẹ̀ kẹ́ ẹ wá fi àdúrà lè fún wa kó wá tó di pé a lọ lórí ètò ọ̀hún. tọ́ ẹ ṣeun gba tọkùn nítorí ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ni iye ni ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà sí ni ìgbàlà ni ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi rèé ẹ jẹ́ ká lọ sínú ìwé John 5 from verse 1 wọ́n ní lẹ́yìn nǹkan wọ̀nyí àwọn Júù kan kò Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù ìyẹn túmọ̀ sí pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí òkè ti wà di Kristi máa ń gòkè lọ láti lọ gbàdúrà àti fún iṣẹ́ ẹ̀sìn wọ́n ní adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù láti létí ibodè àgùntàn tí a ń pè ní Bẹ́sáídà ní èdè Hébérù tí ó ní ìloro 5 outlets nínú wọ̀nyí ní ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí àwọn afọ́jú arọ gbígbẹ wọ́n sì ń dúró de ríru omi. ó ṣeéṣe kò tẹ́ ń ṣe bó ṣeéṣe kò sẹ́ni tó ní tiẹ̀ lára. kò sí. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbẹ́kẹ̀lé ènìyàn pé lágbájá báyìí ló máa ṣe fún. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti ń dúró de áńgẹ́lì tí wọ́n fúnra rẹ̀ gan mọ̀ pé ó jù lọ. torí pé kí ni Ọlọ́run dá àwọn ènìyàn ju ó sì gbé ènìyàn ga ju áńgẹ́lì lọ. òun ló ṣe sọ pé àwọn olódodo ní ọjọ́ kẹyìn ni ó jókòó lórí ìtẹ́ láti ṣèdájọ́ àwọn áńgẹ́lì. àwọn áńgẹ́lì wà láti ṣèránṣẹ́ fún wọn ni kì í ṣe pé kí wọ́n kó ṣèránṣẹ́ fún áńgẹ́lì. ó sì pàṣẹ fún wọn ni pé kán wá wọ́n sì wá ó sì rán pé kán lọ wọ́n sì lọ. ó ṣeéṣe arákùnrin arábìnrin ó ti gbẹ́kẹ̀lé ènìyàn pé òun ló máa ṣe pé òun ló máa ṣàwo fún wa tó jẹ́ pé at the end of the day ìjákulẹ̀ ló máa ń bọ́ sí. ṣùgbọ́n with God all things are possible. kìíní kan tó dẹ̀ dá èmi lójú tó lọ ń bẹ tí èmi rẹ̀ ń bẹ kò sí ìṣòro kankan tó le ju tó ga ju Ọlọ́run lọ. God is the God of all possibilities. ṣe rí impossibility tá à ń sọ pé it is impossible orúkọ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. It is impossible means I am possible. That is the name of God. God means I am possible. máa kó ìṣòro ìbọ̀ níwájú Ọlọ́run. Tábà wo arákùnrin tó wà létí odò Bẹ́sáídà yìí ó ti jókòó tí ń retí pé kí èèyàn gbóhùn kó sọ sínú omi. ṣùgbọ́n ẹni tó fẹ́ gbé arákùnrin tó fẹ́ sọ sínú omi yìí òun gan fúnra rẹ̀ gan níṣòro tiẹ̀. ó làwọn àgbàlagbà ṣe máa ń pàdé pé wọ́n ní bí iná bá jóni tó jọ́mọ ẹni ara ẹni là ń kọ́ gbọ̀n ọmọ tó bí nìyẹn ká máa sọ pé ẹbí àbí ará àbọ̀ rẹ̀ bọ̀dá àbúrò ojúlùmọ̀ kò rí bẹ́ẹ̀. Jésù nìkan oníṣàánú ẹ̀dá ó ní ẹ̀dá ń gbé ojúlé tí kì í fi rí ìjákulẹ̀. ó ní nítorí áńgẹ́lì a máa dìgbà sọ̀kalẹ̀ ẹ̀ẹ̀kan lọ́dún láńgẹ́lì máa ń sọ̀kalẹ̀ wá sínú omi adágún yìí. àwọn èèyàn wá nígbàgbọ́ nínú Ọlọ́run wá inú omi iná wá nígbàgbọ́ sí. ó dẹ̀ sọ fún wọn nínú ìwé Philippians 2:9 wípé a fún wa ní orúkọ tó ju orúkọ lọ. ó ní orúkọ ti Jésù ó ní kí gbogbo ẹkún ó ní kó ṣe kí ó ní kó wólẹ̀. bẹ́ẹ̀ ni orúkọ Jésù ni òun ló lè ṣe tó bá ti pè é tó bá pè kárakára yóò sì dá ọ lóhùn. ó ní tó ń bá máa sẹ́pẹ́ kóhùn yí débẹ̀ ẹlòmíì àti bọ́ sínú odò yìí á ti wọbẹ̀ lọ tó bá dẹ̀ ti wọbẹ̀ lọ ẹnìkan pé náà ló ń ṣiṣẹ́ fún ṣùgbọ́n Jésù ó ń ṣiṣẹ́ fún gbogbo àgbáyé ni. ó lọ sí máa ń kọrin kan pé fọwọ́ bá mi bàbá fọwọ́ bá mi o láàrin ọ̀pọ̀ ènìyàn fọwọ́ bá mi bàbá. òun ló ṣe sọ fún wa nínú ìwé Rome 9:20 ó ní Ọlọ́run ṣe sọ fún Mósè wípé ó lóun ó ṣàánú fẹ́ni tó òun ó ṣàánú fún. ìyẹn gbọ́ sí pé kìkì dábòṣèlú kéèyàn pọ̀ tó lórílẹ̀‐èdè yìí
àwọn tọ́lù wọn ṣàánú fún náà ni ó ṣàánú fún ìyẹn tí wọ́n túmọ̀ sí pé láàrin kan pé kì í ṣe everybody tó rìn lórí òkè pẹ̀lú máa rí àánú gbà ṣùgbọ́n ìwọ tó bá bọ́ ọlọ́run ní òtítọ́ àti ní òdodo tó sì ké pé ó ní ẹ ké pè mí nígbà tí mo wà nítòsí ó ní ẹ ké pè mí mi ó sì dáhùn tábà tí wọnú ìwé Isaiah 65 verse 24 ó ní kẹ́ tó ké pè mí mi ò ní yóò dáhùn ó ní before they open their mouth before they cry unto me he said I the Lord will answer ló sọ ìyẹn túmọ̀ sí pé ọlọ́run mú èrò ọkùn ẹ ìyẹn ìgbà tó bá sọ fún ní ìwé Isaiah 65 verse 24 yẹn wọ́n ní kó tó ké pè òun ó dáhùn ìyẹn túmọ̀ sí pé inú ìsọjí tó ń bọ̀ yìí kó tiẹ̀ tó ìyẹn mi pé ọ̀rọ̀ rẹ ti bẹ̀rẹ̀ sí ń dayọ̀ bọ̀ kó tó kúrò nílé torí pé ọlọ́run kan ti mọ irú ìṣòro tó ń bá bọ̀ ṣùgbọ́n kìkì dájú pé mú gbogbo ìrònú àrán kan aṣọ mú kúrò nínú ọkàn rẹ torí pé ọlọ́run kì í gbé dúdú ní rúdurùdu ó ní kì í gbàdúrà ẹlẹ́ṣẹ̀ máa bọ̀ pẹ̀lú ọkàn kan pẹ̀lú ìgbàgbọ́ ó dá mi lójú wípé ká tó náà pé ìjórí ọ̀fẹ́ Jésù Kristi olúwa wa ìwọ fúnra rẹ gan wàá ti bẹ̀rẹ̀ sí máa wá ní testimony ayọ̀ tí olúwa ń bẹ tí èmi rẹ̀ sì ń bẹ ẹ wá wa arákùnrin tó bá Jésù Kristi ó bá pàdé lọ́fẹ̀ẹ́ kò ṣe làálàá kò ṣe wàhálà ṣùgbọ́n kò tún mọ̀ kò tún mẹ́ni tó ń bá òun sọ̀rọ̀ ó tún ní pé ọ̀gbẹ́ni tó ń bá tiẹ̀ ọ̀gbẹ́ni wo fi ń lé jàre láì dẹ̀ mọ̀ pé olùgbàlà ní ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀ tí ò tiẹ̀ nídìí kó wọnú omi rárá ẹ wọ̀ arákùnrin balógun ọ̀run ó ní èmi kò yẹ lẹ́ni tí wọ́n lè wọ abẹ́ òrùlé rẹ̀ wá ó ní ṣùgbọ́n sọ kìkì dá ọ̀rọ̀ kan tí kèfèrí bá lè mọrú eléyìí láti gba Jésù bọ̀ mélòó ni ìwọ tá a bí sínú ìgbàgbọ́ mélòó ni ìwọ tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀ ó lóun dá ọ ní dáradára lòun dá ọ ó dẹ̀ sì súre fún wa ṣùgbọ́n àwọn atúnidá ayé ìṣòro ayé omi ò ṣe fẹ́ kó o banújẹ́ torí pé ìgbà kẹyìn la wà Ọlọ́run ò dẹ̀ sọ fún ọ nínú ìwé ìfihàn pé nígbà kẹyìn pé kò sẹ́ni pé ẹnì kankan máa wà tó máa wà ní ìgbádùn bẹ́ẹ̀ ni ó ní ègbé ni fún ayé àti àwọn tó tẹ̀rọ sínú rẹ̀ nítorí pé kí ni olùfisùn sọ̀kalẹ̀ tó wá ìyẹn túmọ̀ sí pé àtolódodo ó máa làkàkà ní gẹ́gẹ́ bó ṣe sọ fún wa nínú Bíbélì pé láti gba ayé Jòhánù ní ìjọba ọ̀run ti fi àfipá wọ̀ alágbára gan ṣe kí ni ó fipá gbà á ìyẹn túmọ̀ sí pé wá gbàdúrà sọ́lọ́run pẹ̀lú agbára kárakára kó lè rí ire rẹ gbà ìyẹn tó túmọ̀ sí arákùnrin kan ní ó ní ọ̀gbẹ́ni ló tún pé ó lọ́wọ́ láti fẹ́ sọ pé a ní aláìmọ̀ kan ń pe Jésù ní bọ̀dá torí wọn ò mọ̀ kan ní tá a bá mọ̀ olùgbàlà ní Jésù kò sí tó bá pè sí tí ò ní dá sí ó dàbí ọ̀rọ̀ tí máa ń sábà sọ fáwọn ará mi ní Rhode Island náà máa ní if you put God's hands in everything you see if you put everything in God's hands you see God's hands in everything ìyẹn túmọ̀ sí ohunkóhun tó bá wùn kó ṣe ní abẹ́ ohunkóhun tó wùn kó dà fi gbogbo nǹkan sí abẹ́ àkóso ọwọ́ Ọlọ́run wàá sì rí ọwọ́ Ọlọ́run nínú ohun gbogbo bẹ́ẹ̀ ni òun mo ṣe ń sọ fún wípé arákùnrin àti arábìnrin ìgbàgbọ́ rẹ ni kó máa mú bọ̀ mo tẹ̀ tún fẹ́ sí àsìkò sọ fún ẹ pé tó bá tún ń bọ̀ ní ọjọ́ Sunday yẹn tó bá ní orí ọ̀fẹ́ òróró ra òróró kékeré kan dání wá fún Ọlọ́run kó wá wo iṣẹ́ ìgbàlà tí òróró ń ṣe kó wá wo iṣẹ́ ìgbàlà tí Mary Magdalene tó fi òróró tó fi ṣe tó fi òróró rẹ̀ tó fi nu ẹsẹ̀ Jésù sì sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀ òun ló ṣe fẹ́ pé ńgbà tí Jésù Kristi jíǹde Maria Magdalene ló kọ́kọ́ rí ló ṣe pé òun ló kọ́kọ́ ṣe fi ara hàn èmi sọ fún ẹ pé Jésù Kristi yóò ṣe kí ni yóò fi ara hàn máa bọ̀ níwájú Ọlọ́run pàápàá jùlọ atọ́kùn mo ti ẹ̀gbàgbé àti sọ lẹ́ẹ̀kan pé lẹ́yìn ìsọjí yìí àgbékalẹ̀ tuntun kan tún wà tó tún jẹ́ sí ìjọ Gẹ́stímánì báyìí fún ẹ̀yin ará mi wọ́n ń pè ní amatagẹ̀ ní ìsìn agbára méje ìṣẹ̀dá 7 powers of creation wàá gbàdúrà it's going to be a marathon prayer ẹ̀ẹ̀kan lóṣù la máa gbé kalẹ̀ wàá gbàdúrà tó bá tún wá tó àsìkò wàá bá àwọn òjíṣẹ́ Ọlọ́run pàdé wọ́n gbàdúrà fún wọn ẹ̀mí Ọlọ́run á bá ọ sọ̀rọ̀ láti kún ìṣòro ayé rẹ àti ọ̀nà tó máa gbé gbà ntí sìn wà fún nìyẹn so ẹ máa fojú sọ́nà ẹ tún gbọ́ lórí ètò ìbákan náà a ti rí gbogbo àwọn advert wa lọ́tún lọ́sì àbí nǹkan bẹ́ẹ̀ ṣá ẹ máa bọ̀ pẹ̀lú gbàgbọ́ torí Olúwa ní ètò rere fún wa nínú ìjọ Gẹ́stímánì ayọ̀ ni sà. ayọ̀ rẹpẹtẹ ẹ ṣeun bàbá wa àdúpẹ́ bẹ́ẹ̀ tí ń wọlé bẹ́ẹ̀ là ń rí ìyá wa Oyèbọ́lá Àjàní àríyìn bẹ́ẹ̀ káàbọ̀ sórí ètò wa o
the prophetess Tókunbọ̀ Ajíbóyè ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún adúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa ìyá wa Ìyábọ̀dé Sanni ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún o àrí yín bẹ́ o ìyá wa Ọláyínká Ọbádèjì ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún Òjó Adéọ̀sùn adúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa ìyá wa Lọ́lá Oyèníyì wọ́n ní amen in Jesus name bàbá wa Jerry Oguns wọ́n ní wòlíì Adams more anointing in Jesus mighty name o amen láti rúra ìlànà yẹn. ìyá wa Táíwò Ìfẹ́sọ̀yà ẹ káàbọ̀ sórí ètò wa ìyá wa Ọlábísí Adébánjọ Lásìsì ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún Sunday Ọládépọ̀ Ọ̀ṣunlétí ẹ káàbọ̀ sórí ètò wa bàbá wa Akin Akínrelé ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí adúpẹ́ ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ ìyá wa pé a ti mọ̀ pé nínú wákàtí méjìlá tó ń bọ̀ bàbá wa ṣàlàyé fún wa pé a kọ́kọ́ fi wákàtí mẹ́ta àwọn òjíṣẹ́ Ọlọ́run ó kọ́kọ́ fi èèyàn wọ́n fi dábìrà sílẹ̀ dẹ̀yìn èèyàn pé láti aago 9 bẹ́ẹ̀ bá ti ń yọjú báyìí ìsìn ti bẹ̀rẹ̀ láti bẹ̀ ìsọjí ńlá yóò sọ̀kalẹ̀ nínú ètò yìí gbogbo àwọn èèyàn kí ni ká retí ìyá wa ní tuntun lọ́tun nínú ètò yìí nínú àgbékalẹ̀ tí ń bọ̀ yìí torí ojú kan èmi o. ẹ ṣé bàbá wa. ẹ ṣeun ìyá wa. Ọlọ́run máa bá wa pàdé pẹ̀lú ọwọ́ agbára ńlá. àmín. gbogbo ohun tó ní kálukú bá dẹ̀ kó wá sí orí òkè Gẹ́stímánì ó dandan kí gbogbo ogun náà kò ṣẹ́ wọlé. àmín. lẹ́yìn ìsọjí náà oníkálukú ló máa ṣe èrè ńlá. àmín. bí àwọn bàbá wa àwọn alàgbà wa ti kọ́kọ́ sọ síwájú ká ṣáà ti mú ìgbàgbọ́ wa dání. àwọn tí ó dẹ̀ sí nínú ìlú Houston wọ́n bá wa pàdé lórí Facebook ayélujára. bẹ́ẹ̀ni wọ́n máa wo gbogbo ẹ̀ la máa fi ṣe 12 hours náà la máa fi wà lórí Facebook live. so àdẹ̀pẹ́ gbogbo àwọn tó wà lágbègbè ọ̀rẹ́ ará àtojúlùmọ̀ àti gbogbo àwọn ọjọ́ wa náà abákòókò pè wá pé àkùṣe Olúwa ó ṣe débi èrè. àmín àmín. àjọ láṣẹ pé. àmín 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 ayọ̀ ni o. ẹ ṣeun ìyá wa wọ́n ní ẹ bá Ọlọ́run pàdé bàbá sì tún bá pàdé bẹ́ẹ̀ á tún máa dúpẹ́ pé a bá pàdé ó sì dá wa lóhùn nínú ààyè ńlá ẹ bọ́ pé Ọlọ́run wá tóbi a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ẹ̀yẹ èèyàn wa òun rèé o ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ ká darapọ̀ inú mi dùn pé ìyá wa tètè já wa sí pé àwọn tí wọ́n ní lè wá sí Houston láti darapọ̀ mọ́ wa nílé ìjọsìn wọ́n lè darapọ̀ mọ́ wa lórí ayélujára wọ́n sì mọ wò wá lóòyẹ̀ ni ọ̀dà kó tó di pé bàbá wa fún wa ní àdúrà lórí ètò yìí ẹ jẹ́ kí a tún sáré wo ètò ọ̀hún a pè ní 12 hours in his presence ní ọjọ́ Sunday February 24th 2019 tá a wà nù rẹ̀ yìí ni Sunday tí ń bọ̀ yìí ni o láṣẹ Elédùmarè àkòrí rẹ̀ náà ni my season of testimonies ìtàmújáde láti inú 1 Samuel chapter 2 verse 21 bàbá wa tí ó gbà wá lálejò àwọn náà ni leader olórí ìjọ ọ̀hún special apostle prophet Akínsòótọ́ àti bàbá wa tí àjọjọ́kọ̀ yìí ló ń bẹ lọ́wọ́ tó fi tọ́lọ̀ fún mi láǹfààní pé kí èmi náà lè fara kàn wọ́n kí n jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn àwọn gangan ni ó ṣe ìsọjí ọ̀hún tí Ọlọ́run ó tọwọ́ wọn gbé ìsọjí ọ̀hún kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára Elédùmarè the most senior apostle prophet Adams ká mọ retí ọwọ́ Ọlọ́run Elédùmarè ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká tọ̀ Ọlọ́run wá kì í ṣe pé Ọlọ́run ò sí níbi gbogbo tẹ́ ẹ wá ṣùgbọ́n tẹ́ ẹ bá tọ̀ Ọlọ́run wá sí orí ètò yìí kẹ́ wá wo àrà tọ́lọ́run ó dá nínú ayé yín season of testimonies ni báwọn èèyàn bá ní ọ̀wọ́n làwọn ń ríra ọ̀pọ̀ lọ́lọ́run láwa ó tún mọ rí tiwa á sì mọ jẹ́rìí ságbára Ọlọ́run Elédùmarè lórí ètò ọ̀hún ni lágbára Ọlọ́run ẹ darapọ̀ mọ́ wa wà ní 3505 South Derry Ashford ní Houston Texas ní lágbára Elédùmarè ẹ darapọ̀ mọ́ wa bó ṣe ní orí ayélujára náà níbẹ̀ bá ti ń wọlé rẹ̀ náà láàmú rí yín a sì dúpẹ́ ẹ̀yin náà ó sì rí ẹ̀rí rere láṣẹ Elédùmarè bàbá wa ẹni káwọn èèyàn wa mú òróró dání. bẹ́ẹ̀ni pẹ̀lú gbàgbọ́ wọn. pẹ̀lú ìgbàgbọ́ bó ti rántí òróró mú gbàgbọ́ rẹ̀ dání ó sì jẹ́rìí sí agbára Ọlọ́run lórí òkè yìí bí ìyá wa ti wí lẹ́ẹ̀kan Ọlọ́run dábìrà ń bẹ̀ gbogbo àwọn tí wọ́n ń lọ sórí òkè yìí ni wọ́n mú àwọn èèyàn wá àwọn tí wọ́n mú wá sì ń jẹ́rìí ságbára Ọlọ́run ẹ jẹ́ ká dán wò ká wá wò pé rere lolúwa àbí bẹ́ẹ̀ kọ́ ni
àmọ́ èmi sì ó sì dá èmi lójú pé ibi tí Ọlọ́run bá ti wà kò sí ní tó o bá débẹ̀ tí ò ní níyanjú, kò sí irú ìṣòro tó o ní tó ò ní yanjú. Ẹ já pàdé lórí ètò yìí ní Sunday February 21st 2019 ní Power Packed Revival, 12 hours in his presence. Theme: my season of testimonies. Extracts from 1 Samuel chapter 2 verse 21. Ẹ jẹ́ ká pàdé lórí ètò ọ̀hún. Bàbá wa adúpẹ́ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa, ìyá wa adúpẹ́ nínú ọláńlá yín tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa lórí ètò yìí, inú wa dùn ara wa. Ẹ̀yin yẹn wa lórí ètò ẹ̀kọ́ àtijọ́ wa tòní òun rèé o, ìta mú wa oyin mọ́mọ́ ni o, bẹ́ẹ̀ ni Jésù ń gbàlà, ó ń wòsàn ara ọ̀rẹ́, ẹ wá tọ́ wò kẹ́ ẹ lè mọ̀ pé rere lolúwa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára. Ká tó máa lọ ẹ jẹ́ kí bàbá wa fún aládùúà kẹ́yìn wa kẹ́sì mọ́ sàmí kẹ́sì rí ti yín gbà lẹ́sẹ̀kẹsẹ̀ níbi ẹ bá wà láṣẹ Elédùmarè. Ẹ ṣeun bàbá wa bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ láàrin yín o láti California. Bàbá wa alàgbà Fẹ́mi Bello ẹ káàbọ̀ sórí ètò wa o. Ṣèyí Akínbínú àwọn èèyàn wa nu láti New York ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ sáré ṣe àdúrà ọ̀hún ní fẹ́rẹ́ńjógí káwọn èèyàn wa ó lè nípìn nínú orí ọ̀hún káwọn wá darapọ̀ mọ́ wa jọ Sunday láṣẹ Ọlọ́run. Bàbá wa Olúwa Ọlọ́run alágbára, kàbíyèsí Jésù Kristi ọmọ Ọlọ́run, nínú orí ọ̀hún káwọn wá darapọ̀ mọ́ wa jọ agbẹ́yìnga Sunday aṣí lọ́ba àwọn ọba láṣẹ nítorí pé yìí ni Ọlọ́run. Ọlọ́run. Olúwa Ọlọ́run alágbára, Adúpẹ́ fún àǹfààní tẹ́ fún ọ lónìí láti gbọ́ Jésù ọ̀rọ̀. Kristi ọmọ Ọlọ́run, nínú orí ọ̀hún. Adúpẹ́ lórí gbogbo àwọn ènìyàn tẹ́ ti fọwọ́ bà. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tẹ́ tún máa fọwọ́ bà lẹ́yìn ètò yìí. Olúwa ẹ gba ọpẹ́ wa. Àmín. Wọ́n ní wọ́n lọ́ba mi alágbádá bíi tiná aláwọ̀ tẹ̀lẹ̀ bí òun ọba mi ti ń peku tiyetiye. Ọba mi ò wọ́ kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí àti tó tún máa gbọ́ wa àti tó ń bọ̀ wá àti wọ́n tún máa ráyè wá ni àti wọ́n tún ráyè wá ni. Mo gbàdúrà fún yín ní orúkọ ti Jésù. Ọwọ́ àánú Olúwa kó bẹ̀rẹ̀ sí máa wá yín. Àmín. Níbikíbi tó wù kẹ́ wà gẹ́gẹ́ bá a ṣe fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ìwé Joshua 1:3 pé níbikíbi tí wọ́n bá fi lè fẹsẹ̀ tẹ̀ òun ó gbàbẹ̀ fún yín. Mo gbàdúrà fún yín lónìí níbikíbi tẹ́ bá fi lè fẹsẹ̀ tẹ̀ gbogbo ìṣeun rere rẹ̀ Olúwa yóò gbà lé yín ní ọwọ́. Àmín. Gbogbo ìwọ tó wà l'Amẹ́ríkà yìí tí ọ̀rọ̀ ìwé ìgbélò tó ń ṣe bákan sí yálà ọ̀rọ̀ ọkọ ni àbí ọmọ ń bíbí ni àbí ọ̀rọ̀ aya àbọ̀ ọ̀rọ̀ iṣẹ́ àbí ìfọkànbalẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tí Olúwa ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ ní àyè. Nítorí gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ pé Nehemiah ló kọ́kọ́ gbèwé ìgbélú àkọ́kọ́ nínú Bíbélì. Ọba sì fún tọkọtọ̀, wọ́n sì yọ̀ǹda fún tọkọtọ̀, wọ́n tún fún lẹ́ṣin àti owó àti ẹ̀ṣọ́. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù, ìwé ìgbélú rẹ kò ní ní ọ lára. Àmín. Bó ti ṣe ń bọ̀ fún ìsọjí yìí ní orúkọ ti Jésù, tá a bá rí gbogbo ogun tó wá takú tiẹ̀ pé ò ní gbérí, tá a bá wá rí gbogbo ogun tó takú tiẹ̀ pé ò ní rọ́nà gbégbà ní orúkọ ti Jésù Kristi, ilẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa gbé wọn mì. Àmín. Láti ọjọ́ òní lọ lórúkọ ti Jésù, ọ̀run ìṣe rere kó ṣí sílẹ̀ fún ọ. Àmín. Máa lọ ní àlàáfíà, Àmín. máa tẹ̀síwájú, Àmín. ò ní rí fàsẹ́yìn, Àmín. ò ní rákòbá nílùú yìí, Àmín. ní Nàìjíríà ò ní rákòbá, Àmín. ò ní fi ẹ̀wọ̀n lùgbà. Àmín. Agbẹ́torí pé o ti ṣe, Thank you, Lord. agbẹ́torí pé o ti gbà. Thank you, Mo tún wá Jehovah. gbàdúrà náà fún iléeṣẹ́ yìí Josibi rédíò ní orúkọ ti Jésù Kristi, inú ẹ̀mí ò ní jó yín, Àmín. olè ara olè ẹ̀mí ò ní já yín, Àmín. Olúwa yóò sọ yín lórílẹ̀‐èdè ńlá. Àmín. Etí táwọn èèyàn fi ń gbọ́ yín, ojú tó fi ń wò yín lórúkọ ti Jésù, aráyé òun èso ẹ̀ṣẹ̀ kò ní gbà mọ́ wọn ní ọwọ́, Àmín, Jésù. ẹ̀ tún gbèrú sí i Àmín. ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Kò sí ní tó dàbí ìbùkún, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin èèyàn wa òun rèé o ní ọjọ́ Sunday ọjọ́ 24 nínú oṣù tá a wà yìí náà ni lágbára Elédùmarè wákàtí 12 níwájú Olúwa òun la pé ètò ọ̀hún ètò Ọlọ́run sọ̀kalẹ̀ sí ìjọ Gethsemane Ministry ti C&S Church Movement ayọ̀ ni o ní ti ìlú Houston, Texas ní ìní. Ẹ̀yin tí ẹ bá lè bá wa pé nínú ìjọ yìí ẹ darapọ̀ mọ́ wa lórí ayélujára wa ẹ rí wa ń bẹ̀ Cherubim and Seraphim Church Movement ayọ̀ ní o Houston, Texas à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti ń darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ni ìbùkún kárí
èrò oníkálukú pẹ̀lú oníkálukú mú tiẹ̀ lọ́ọ́lé lọ́lọ́kan ọ̀jọ̀kan lágbára Elédùmarè bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ni bùkún wọn mọ ìyapa sí testimony tiyín náà yóò sì dàpọ̀ máa yọ̀ láṣẹ Elédùmarè á pe àkórí rẹ̀ ní my season of testimonies bẹ́ẹ̀ ni àsìkò ìjẹ́rìí mi ti dé ní rẹpẹtẹ láṣẹ Elédùmarè Ọlọ́run sì fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti jẹ́rìí sí agbára rẹ̀ nínú ayé wa gbogbo táwọn ojú Olódùmarè fún gbogbo rẹ̀ lọ́lọ́run ó ṣe fún wa ní rọrùn ni ó sì tún ṣe pàpà táwa náà sì máa fi èyí ṣègbélékè forúkọ Ọlọ́run Elédùmarè ọba lágbára láṣẹ Ọlọ́run adúpẹ́ jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyá wa adúpẹ́ ta pè yín wá sí orí ètò wa jẹjẹ wa lónìí o inú wa dùn ara wa yá a sì mọ̀ pé a bá tún pè yín jọ mi ẹ̀ tún jẹ́ wa ọ̀dà ẹ bá kí àwọn èèyàn wa létí wọn ń wò yín ní gbogbo àgbáyé pé wọ́n ṣeun tí wọ́n darapọ̀ mọ́ wa lónìí o káwọn darapọ̀ mọ́ wa lórí ètò inú wa dùn ara wa yá a sì mọ̀ pé a bá tún pè yín jọ mi ẹ̀ tún jẹ́ wa ọ̀dà ẹ bá kí àwọn èèyàn wa létí wọn ń wò yín ní gbogbo àgbáyé pé wọ́n ṣeun tí wọ́n ẹ bá kí wọ́n lé pé kí wọ́n darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ni ní ìjọ Sunday pé wọ́n ṣeun tí wọ́n darapọ̀ mọ́ wa. gbogbo ẹ̀yin èèyàn wa lọ́kùnrin lóbìnrin bẹ́ẹ̀ ni tẹ́ ń gbọ́ wa àfi tìfẹ́tìfẹ́ pé gbogbo everybody kó wà darapọ̀ mọ́ wa ní ọjọ́ Sunday ẹ ó sì rí ìyanu Olúwa. àmì Èdùmàrè ẹ ṣeun ìyá wa àdúpẹ́ bàbá wa à ń relé ẹ bá dágbére fáwọn èèyàn wa ẹnì kan pàdé wa ọjọ́ Sunday náà dágbére fétò ní ní dágbére fáyé. ìbùkún rẹ̀ yí wa ká bàbá bá wa ti ń lọ fòrè ọ̀fẹ́ rẹ̀ dìwà mú Jésù dìwà mú dópin gbogbo ẹ̀yin olùgbọ́ wa tẹ́ ń wò wá lórí ètò yìí adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun adúpẹ́ láìsí ẹ̀yin kò sí àwa láìdẹ̀ sí ẹ̀yin láìsí Ọlọ́run kò sí àwa adúpẹ́ ṣeun mo wá gbàdúrà fún yín lónìí bá a ti ṣe ń lọ àyè kù sílẹ̀ o àyè kù wà láìdààmú òní ṣí sílẹ̀ fún yín àyè ṣeun rere ìfọkànbalẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa ṣí sílẹ̀ fún yín ní àsìkò testimony yìí ní orúkọ Jésù ayé òní fi yín ṣàwátì ọkàn yín yóò balẹ̀ ẹ ṣeun adúpẹ́ ṣùgbọ́n ẹ má gbàgbé ẹ wá bá Ọlọ́run pàdé ní ọjọ́ Sunday yìí ẹ rí ibi tí agbára àdúrà tó ti ń dábìrà ẹ ní ṣe lásán olóòtú ẹ ṣeun gan mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí iléeṣẹ́ yóò ní ìbàjẹ́ kò ní jóná bẹ́ẹ̀ ṣe ń polongo ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbàwọn òjíṣẹ́ Ọlọ́run lárugẹ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ ti Jésù ó lọ yóò gbé yín débi gíga ẹ ní jábọ́ ó lè arólẹ̀ mi ò ní já yín inú ara inú ẹ̀mí ò ní jó yín ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ ṣeun o Jésù Kristi Olúwa wa. àmín ẹ ṣeun tá a pè yín tẹ́ jẹ́ wà lórí ètò yìí a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ṣe àgbékalẹ̀ tó rè adúpẹ́ tó mú wa bẹ̀rẹ̀ láyọ̀ tó sì mú wa wá sí ìparí rẹ̀ láyọ̀ àtàlàáfíà adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá wa adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa tẹ́ darapọ̀ mọ́ wa lọ́lọ́kan ọ̀jọ̀kan àtẹ̀yìn tẹ́ fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ bẹ́ẹ̀ tí ń kí wa bẹ́ẹ̀ là ń dáhùn bàbá wa Fẹ́mi Bello ní amen in Jesus name Jerry Oguns wọ́n ní hallelujah o hallelujah adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè bàbá wa Fẹ́mi Bello ní olúwa ó ṣeun olúwa ó ṣeun olúwa ó ṣeun àná bá a fi kún wọn bá a jẹ́rìí ẹ̀ rí olúwa ṣeun bàbá wa Michael Dáramọ́lá káàbọ̀ sórí ètò wa níbo mi sanwó náà bóúnjẹ ẹ jẹ́ àmọ́ fèyí ṣe lọ lórí ètò yìí ẹ tún bá a pàdé ńjọ́ mẹ́jọ lórí ètò wa ẹ̀kú àtijọ́ bàbá wa náà ń bọ̀ lórí ìkànnì yìí lọ́tún ní àrà ọ̀tọ̀ lórí ìkànnì yìí ni lórí ètò tí ó gbà. fèyí ṣe lọ lórí ètò yìí ẹ tún bá a pàdé ńjọ́ mẹ́jọ lórí ètò wa ẹ̀kú àtijọ́ bàbá wa náà ń bọ̀ lórí ìkànnì yìí lọ́tún ní àrà ọ̀tọ̀ lórí ìkànnì yìí ni lórí ètò yìí lórí ètò tí ó milẹ̀ tí ó lámẹ̀ tí ó làáka láṣẹ Elédùmarè ni ojú gbogbo wa náà ni ó tó gbogbo wa náà láti jàǹfààní ẹ bàbá wa kí Akérèlé ní ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ ni bẹ́ẹ̀ ni ẹ jẹ́ àmọ́ fèyí ṣe lọ a nílò lọ ẹja tó lọ tí ò dénú bó wa nílò lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò bàbá lọ lónìí àpàdà ńjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run àwa lámọ wáyé lámọ bá nú owó nínú ọ̀rọ̀ a nílò lọ ẹja tó lọ tí ò dénú bó wa nílò lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò bàbá lọ lónìí àpàdà ńjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run àwa lámọ wáyé lámọ bá nú owó nínú ọ̀rọ̀ a nílò ẹja tó lágbára Elédùmarè níjọ́ mẹ́jọ á tún pàdé lórí ètò yìí láṣẹ Ọlọ́run ó kọ tèmi ọmọ Bọ́lájí ọmọ Akọ́láwọlé ni yòókù di níjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run ire o ire ní gbangba.
Ọba tó lè fúnni láyọ̀.